oògùn àsopọ̀ lélẹ́yìí, oògùn àsopọ̀ ìfẹ́ ọ̀ràn tipátipá. Iṣẹ́ gbóná débi wípé má rú lo oògùn ẹ̀, má lò fún ọkọ lọ́kọ, dákun jọ̀ọ́ mo bẹ̀ ẹ́ torúkọ Ọlọ́run, má fi gbọ́kọ lọ́kọ. Oògùn yìí gbóná débi wípé ẹni tó bá sa oògùn yìí sí kò lè fi ẹ́ sílẹ̀ mọ́ láéláé o. Á nífẹ̀ẹ́ débi wípé gbogbo nǹkan tó bá ní, gbogbo nǹkan tó bá ti ní, gbogbo nǹkan tó bá ní nílé ayé ló máa fi fẹ́ ẹ. Á nífẹ̀ẹ́ débi wípé á nífẹ̀ẹ́, ìfẹ́ á ti pọ̀ jù títóbi Ọlọ́run. Má lò fọ́kọ lọ́kọ, dákun jọ̀ọ́ mo bẹ̀ ẹ́, jọ̀ọ́ má lò fọ́kọ lọ́kọ. Ọkọ ilé ẹ ni kò lò fún, bẹ́ẹ̀ ni fi protect ilé ẹ kó má bàa gbọ́ ọkọ ẹ lọ́wọ́ ẹ títóbi Ọlọ́run. Tó bá lò fún ọkọ ilé ẹ kò lè wò ta mọ́ láéláé. Mo fi báíbù mo fi ṣèbúra, ó dán iṣẹ́ ìwò bá bẹ́ẹ̀, báíbù ni mo fi ṣèbúra k'Ọlọ́run ọba kó fìyà jẹ mí. Ó dán wo bàbá àgbákò ni, àgbákò oògùn tí ò jẹ́ ewé ẹkùn kan mo dé sí i lọ́rùn sẹ́ẹ̀. Mi ìfẹ́ kẹ́ wá wákùwà kiri mọ́, mi ìfẹ́ kọ́ gbégbékúgbélé yín lọ́wọ́ mọ́, ẹ má wá wákùwà kiri mọ́. Kí lẹ fẹ́ bá mi wá? Ẹ bá mi wá àgbàdo funfun tí kò lábà ìwọ̀n, àgbàdo funfun odidi tí wọ́n ń jẹ, àgbàdo gbígbẹ. Bẹ́ẹ̀ ni ẹ bá mi wá, ẹ bá mi gbé èèpo ara ẹ̀ kúrò. Tó bá dẹ̀ jẹ́ eléyìí tẹ bá rí, eléyìí tí ò lépo, tí ò ní èpo lára mọ́tọ́ ti bó, ó tún dáa. Bẹ́ẹ̀ ni ẹ bá mi gbé èèpo ara àgbàdo yẹn bó kúrò. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká wá fọ́tò olólùfẹ́ wa, fọ́tò ẹni tá fẹ́ kó nífẹ̀ẹ́ wa yẹn, ẹni tá fẹ́ kó nífẹ̀ẹ́ wa gan yẹn, ọkùnrin tá fẹ́ kó fẹ́ wa yẹn. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká wá fọ́tò ẹ̀ àti fọ́tò titi wa gangan, fọ́tò titi ẹ̀ gangan àti fọ́tò ẹni tó fẹ́ kó nífẹ̀ẹ́ yẹn. Yá bá mi pa fọ́tò tiẹ̀ yẹn àti fọ́tò ẹni tó fẹ́ kó nífẹ̀ẹ́ yẹn, bá mi pa méjèèjì papọ̀. Ó yá dì mọ́ ara àgbàdo yẹn, bá mi fi òwú dúdú àti funfun, bá mi fi di fọ́tò méjèèjì yẹn, fi dì mọ́ ara àgbàdo yẹn. Bẹ́ẹ̀ ni tó bá ti dì mọ́ ara àgbàdo yẹn, bẹ́ẹ̀ ni gbé sínú kòkò jóògùn, bá mi jó iṣẹ́ yìí, bá mi jó kò ní atari nínú, kò ní atari. Jó iṣẹ́ yìí tó bá ti jó, bá mi lọ̀ kó kúná. Tó bá ti wá lọ̀ tó kúná, farabalẹ̀ gbọ́rọ̀ mi o. Tó bá ti wá lọ̀ kó kúná, wá mú fọ́tò olólùfẹ́ yẹn ìmí, wá da ẹbu ògùn yẹn wá dà lé lórí. Fọ́tò titi ẹ yẹn wá fi bò lórí, wá ka papọ̀, wá fi òdúdú àti funfun wá fi wé. Tó bá ti fi wé, tíbi kọ̀ọ̀kan wọ̀n mọ́ fi wé dáadáa, wá mú lọ ìdí igi làpálàpá, ìdí igi làpálàpá, wá lọ gbẹ́lẹ̀ sí ìdí ẹ̀. Làpálàpá funfun ni o, bá mi rì mọ́lẹ̀ sí ìdí igi làpálàpá, kó gbẹ́ ìwò yẹn kó jì gan o, gbẹ́ ìwò yẹn kó jì o, lọ rì mọ́lẹ̀ síbẹ̀ títóbi Ọlọ́run. Àbákú láṣọ ewúrẹ́, ìfẹ́ wọn pẹ̀lú ẹ̀.